ka so en lo le fe saji tv africa o ko temi o ti yi pada olajide lo ko temi emi lo mo la omo wo se binu si mo ti de bi mo se nde eyin lo le fe mi mo gbadun ibe se gbadun mi emi na gbadun yin a fe be lowo opolopo won lo le fe wa kini tumo onigbajamo kini tumo onigbajamo ton won yoruba ma npe ni onigbajamo e je ka lo soke lohun ka lo gbo de lenu won lo le fe wa e ka sun sir e ka sun e jo kilo ko yin sir Alaji security ja ni loruko mi e ma binu sir kini itumo kini awon yoruba ma npe ni onigbajamo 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 ta wa mo o da pon awon to nserun ni awon to nserun to nserun loso se le salaye dada fun wa nipa onigbajamo nipa ta wa wa nkekere awon oya wa nigba yen lohun awon ma ndirun lori sisi ona to yato si to nse nsin ana di ran alagogo wan ti koju soko ipako elede nkan kan so mo ta wa mo niyan to de ma se to ma fayin gan loju lori won so ta wa mo ni e se gan ka so mo e jo kilo ko mi mo ya salimo Ya Salimo na ni ya Salimo e je ma binu kini awon yoruba ma npe ni onigbajamo onigbajamo yo ye mi emi o mo o kini yato to wa laye ode isin ati ti tele to npe te ba fe diun e mo kini ba kan o ma ndi ademole te npe e ma ri omobirin o ma diun ademole emi o ma sorile to iwon e de ma wa oke boni isin opolopo awon eyan mi to ba rin be se se won isin o ma won pe ise o lo won mama yin se awon aye atijo ni won kini kan won o le boyin won wa si bi abi kan kini mo yin fun won abi kini e tun le ba so nipa erun sise awon tun le se erun didi erun didi tandi o ni ewa ju gbogbo run ton fist lo ton ma ko yin okunrin mi gan pipi akiyawo ohun dirun to gi se poko lowo e lowo lati so pe ki yawo ye ko se bogmale amo kunrin mi pipi a pe ko dirun ewo ori e ko run ewo ori e kedere okunrin mi pipi e ju pe e so irun morun lo e jo kilo ko nle ko sumo ya salimo e se goma assalamu alaikum sir amlek sir alaikum rakatu e jo kilo ko nsa ismaila e je ma binu ni ede yoruba kini itumo kini nkan teyin mo gege bi itumo onigbajamo onigbajamo awon ton se dirun ni awon ton dirun e ba o le se le salaye fun gege bi awon omode ti won omo se le salaye e dada fun won sir se on dirun alagogo laye atijo on di onisuku alagogo e yen ma lo so yi oke bayi onisuku yen ma lo seyin e gba toju nla na to be si korun ton fu ko yen e gba ton to cancel na se wa nse oni week kini mo n fun awon omo ode sin ti won seun nita ti won won pe laye ba kan niyan kini kan kini mo n fun awon odo sin ai ma gbe ko le ni tori opolopo to bi awon yen na won gbe ko le o na mo na se ja pe to mi se ro kerun sin ti sin ka la se run bi koko ka fi yare seti ka daye mo lu ka se ko si laye atijo isin toju la na ri gbogbo e ko si laye atijo to ba tele gbogbo aye atijo nkan le ri bayi ya pati eh se gan baba wa o kon sir bise sir class sir bise sir e ma binu kini tumo kini nkan ton won yoruba ma npe ni onigbajamo onigbajamo awon alawo won pe be a to ba je alawo to ba je bi a to bori san kan kan ran pe onigbajamo ogun to ba ti je pe won fe bogun kan kan ran mo npe be oruko mi ni ayaba adeyemi ma binu kini itumo onigbajamo lede yoruba onigbajamo lede yoruba bo se ye mi si bo se ye mi mo abiyamo ni won pe be alaja fola sade lawa e je ma binu ma kini awon yoruba ma npe ni onigbajamo awon ti o ma nterun ni tokunrin te npe ni baba ni isin an lo onigbajamo awon ti an ba wa di la mole ke se wigi ya te nlo ni nsin ini an pe lo ni gbajamo ko birin o dirun e mole iti local won ke se ka fi nkan kun lo ni gbajamo awon onidiri ni an po lo ni gbajamo
tokunrin won na won pe lo onigbajamo yoruba kan ti won lo fun mi deji niyan irun ni won se e se goma.